ayé kan náà ló wà. Ó kàn jẹ́ wípé ayé yìí kàn fẹ́ ni. Ohun tí ò yé ìwọ rèé. Ayé yìí tó fi ń rò wípé ayé yìí pọ̀. Ayé kan náà ló wà. Ó kàn jẹ́ wípé ayé yìí fẹ́. Ohun tó wá rú ẹ lójú tí ò jẹ́ kó o mọ̀ pé ayé kan ló wà. Ohun rèé o. Báyé yìí ṣe jẹ́ ọ̀kan. Oríṣiríṣi nǹkan. Oríṣiríṣi ènìyàn. Oríṣiríṣi àbàmẹ̀. Oríṣiríṣi òtànà. Oríṣiríṣi àwọn ènìyàn ló wà nínú ayé náà. Ohun tó mú tó fi ń rò wípé ayé yìí pọ̀. Ayé yìí ò pọ̀ o. Ayé kan ló wà. Ayé kan ló wà. Gbọ́ mi sà. Ayé yìí náà ni àwọn kan ń gbé ṣe rere. Ayé yìí náà ni àwọn kan ń gbé sórí ibú. Ayé yìí náà ni àwọn kan ń gbé tí wọn ò kì í rọ́mọ bí. Ayé yìí kan náà tún ni làwọn kan ń gbé tí wọ́n ń dọlọ́mọ rẹpẹtẹ. Ayé yìí kan náà ni làwọn kan wà tí wọn ò rógolo. Ayé yìí kan náà ni làwọn kan wà tí wọ́n dẹ̀ rí ògolo. Ìdí tó fi rò wípé ayé yìí pọ̀. Ayé yìí ò pọ̀ o. Ayé yìí ò pọ̀. Mo wá láti gbàdúrà fún yín ni. Gbọ́ mi sà. Ǹjẹ́ ó jẹ́ mọ èdè tí mo fi gbàdúrà fún yín lénìí? Mo wà nínú odò níbi tí odò ti ń ṣàn. Èní ni ọjọ́ ìbí mi sà. Èní ni ọjọ́ ìbí mi mà. Gbogbo ibikíbi tó wù tó ti ń gbọ́ mi. Bóyá lórí YouTube, bóyá lórí TikTok, bóyá lórí Instagram, bóyá lórí gbọ́ mi sà, lórí gbogbo àwọn social media tó ti ń gbọ́ wa. Mo wá láti gbàdúrà fún yín ni. Mo dẹ̀ gbàgbọ́ wípé tó o bá lè gbàgbọ́ nínú àdúrà yìí, o máa rí ọwọ́ Ọlọ́run sà. Bí o bá lè gbàgbọ́ nínú àdúrà yìí, o máa rí ògo Ọlọ́run. Wàá rí pé omi yìí ń ṣàn, ó dẹ̀ ń lọ. Èní ni ọjọ́ tá a bí mi wáyé. Ẹ̀mí náà sọ pé kí n wá nínú odò, kí n fi súre fún gbogbo ènìyàn. Tó o bá gbàgbọ́, ayé rẹ máa dára. Tó o bá gbàgbọ́, ayé rẹ máa dára. Gbọ́ mi sà, gbọ́ ohun kan tí mo fẹ́ kó yé rèé. Ó dára láti mọ ọjọ́ tá a bí yàn wáyé. Ó ṣe pàtàkì láti mọ ọjọ́ tá a bí ni sáyé. Téèyàn ò bá mọ ọjọ́ tó bí wáyé, àbí téèyàn ò bá mọ ìdí tó fi wá sáyé, kò gbọ́ mi, ó máa dàbí ẹnìkan tó wáyé asán. Gbọ́ àánú ńlá lórí gbà tó o bá rí mi wò. Gbólóhùn mẹ́ta mo fẹ́ sọ sínú ayé yẹn. Àgàgà ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùrànlọ́wọ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alátìlẹ́yìn, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùbùkún ìpè agbára àdúrà, ẹ̀yin tẹ́ ò jẹ́ kí agbára àdúrà ó jábọ́, ẹ̀yin tí ò jẹ́ kí n jábọ́, ẹ̀yin tí ò jẹ́ kí n wálẹ̀, ẹ̀yin mo fẹ́ gbàdúrà fún láti òní lọ. Láti òní lọ, ogun ojú kan, ogun ojú kan, ogun ojú kan táyé fi dè yín lórúkọ Jésù Olúwa tún yín sílẹ̀. Mo ní ogun ojú kan táyé fi ní yín lára. Ogun ojú kan táyé fi dè yín. Ogun ojú kan táyé fi ń jà yín. Ẹ gbọ́ mi sà, ẹlòmíì á ṣiṣẹ́ fúnkù lọ́dún kan tí kò dẹ̀ ní rèrè. Bẹ́ẹ̀ ni ẹlòmíì á máa sá eré. Ẹlòmíì ti ń sá eré láti ìbẹ̀rẹ̀ ọdún yìí sà, tó dẹ̀ jẹ́ wípé pàbó ni eré yẹn já sí. Ẹlòmíì gbogbo ìlàkàkà ẹ̀ láti rí ṣe, láti rí ọwọ́ mú, láti jẹ́ nǹkankan, láti tayọ, láti débi gíga. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú yẹn pàbó ló padà já sí. Èní lọ́jọ́ tá a bí mi, ọjọ́ ìbí mi rẹ̀ níní. Mo lọ fi gbàdúrà fún yín ni. Agbára kan tí kì í jẹ́ kéèyàn kó tayọ. Agbára kan tó máa ń da wàhálà yẹn rú. Agbára kan tó máa ń fi ìlàkà yẹn ṣòfò. Agbára kan tí ò kì í jẹ́ kéèyàn kó débi gíga. Lénìí bó o bá gbàgbọ́, agbára yẹn fi ayé rẹ̀ sílẹ̀. Kàrúbà súndà líà kàpárùàdà. Kàrúbà ládàríndà súndà káríàbà. Gbọ́ mi sà, gbogbo ogun tó bá wọnú ọdún yìí tó tún múra láti bá ọ jáde wọnú ọdún tuntun, lénìí lórúkọ Jésù, ogun náà ò ní rí mọ́. Gbọ́ ohun tó yẹ kó o jẹ́ nínú ọdún yìí tó ò rí jẹ́. Ohun tó yẹ kó o dà nínú ọdún yìí tó ò rí dà. Ilé tó yẹ kó o kọ́ lọ́dún yìí tó ò rí kọ́. Ọmọ tó yẹ kó o bí lọ́dún yìí tó ò rí bí. Aya tó yẹ kó o fẹ́ lọ́dún yìí tó ò rí fẹ́. Gbọ́ mi sà, iṣẹ́ tó yẹ kó o gbà nínú ọdún yìí tó ò rí gbà. Gbogbo agbára tó ń dàrú mọ́ ọ lọ́wọ́, agbára tó ní kó o máa ṣe lásán,
agbára tó ní kó o máa làkàkà, agbára tó ní kó o máa lé kó o máa rí gbà lẹ́ni lórúkọ Jésù, agbára náà fi ayé rẹ̀ sílẹ̀. Gbọ́ ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, alákùnrin wa tá a mọ̀ sí Jábésì, nígbà tí wọ́n bá pe Jábésì ní kékeré, á ní ọkùnrin dáhùn, á ní ọkùnrin lẹ̀ ń ké sí, nítorí pé kò mọ ìtumọ̀ orúkọ Jábésì, kò mọ ìtumọ̀ orúkọ yẹn ni. Ṣùgbọ́n ní ọjọ́ tó rí àṣírí orúkọ yẹn, láti ìgbà yẹn Jábésì gbàdúrà, because orúkọ burúkú ni sà, orúkọ burúkú ni. Jẹ́jẹ́ mọ̀ pé Bíbélì wípé Jábésì lọ gbàdúrà, ó dẹ̀ rí ṣe, ó dẹ̀ tayọ, ó dẹ̀ tún déyàn pàtàkì. Gbogbo aládùá ẹ̀gún tó ń ja orúkọ rẹ̀, mo ní ẹ̀gún àti èpè àti ogun ilé bàbá àti ogun ilé ìyá tí ò jẹ́ kó o jẹ́ ènìyàn, tí ò jẹ́ kó o ṣe rere, tí ò jẹ́ kó o ga lẹ́ni bó o bá ṣàmọ́ lórúkọ Jésù, ẹ̀gún yẹn já lára rẹ̀. Kàlábà súndàríà kàpúdàríà. Ẹ gbọ́ mi sà, mo ní pé ayé yìí sà, ayé yìí kò gbọ́, ayé kan ló wà. Wàá rí pé ayé yìí fẹ̀, nítorí pé ẹlòmíràn pé ayé yìí pọ̀, ayé yìí ò pọ̀ sà, because oríṣiríṣi nǹkan ló ń bẹnu ayé yìí sà, oríṣiríṣi àbàmì ló ń bẹnu ayé yìí sà, oríṣiríṣi. Gbọ́ mi sà, ayé yìí náà láti rí àwọn ológo tí wọ́n ti rí ògolo, ayé yìí láti rí àwọn kan tí wọn ò dẹ̀ rí ògolo, ayé yìí kan náà la rí àwọn tá a bí tògótògó tó dẹ̀ jẹ́ pé wọ́n padà ṣẹrú ni sà. Gbá ibi tó wà yẹn kọ́ o, Ọlọ́run ò kọ́ pé kó o dúró síbẹ̀ o, àwọn kan ló dá ọ dúró, àwọn ogun kan ló dá ọ dúró, àwọn agbára kan ló di ẹ̀ mọ́lẹ̀. Bó o bá ṣàmì lẹ́nìí kálábàrúdà kálábà súndàríà ìsálábà súndàríà, agbára yẹn fi ayé rẹ̀ sílẹ̀. Gbọ́ ọ̀tọ̀lógóró, ọ̀tọ̀lógó òṣùpá, ẹnikẹ́ni níbi tó ti jáde tó ti rí ògo rẹ tó ní pé ò ní rí ìlò, ẹnikẹ́ni tó ń fi ògo rẹ tó fi ń gbayì láwùjọ. Gbọ́ mi, ayé yìí náà ni láti rí ẹ̀gbọ́n tó gbé ògo àbúrò tó dẹ̀ fi ń gbayì, ayé yìí náà ni láti rí àbúrò tó dẹ̀ gba ògo ẹ̀gbọ́n tó fi ń ṣe gbajúmọ̀. Ẹnikẹ́ni tó ń pa ògo rẹ lára, gbọ́ mi sà, ìdílé o, kò sí ẹni tó wá sáyé tí kò gbé ògo wáyé. Mo rántí ìgbà kan tí mo wà ní iṣẹ́ sójà, because I am soldier. Kó tó di pé Ọlọ́run máa pè mí, ọlọ́pàá ni èmi, kó tó di pé Ọlọ́run máa pè mí, military ni mí, kó tó di pé Ọlọ́run máa ẹgbẹ́ mi sà. Ǹjẹ́ tí mo gbé ní àkókò tí mo wà lẹ́nu iṣẹ́, mo rò bóyá pé mo ti rí ògo lò ní, àṣé ògo ò tí ì dáhùn sà, àṣé ògo ò tí ì dáhùn. Ní kété tí Ọlọ́run pè mí, tí mo dẹ̀ bọ́ kakí sílẹ̀, mo mọ̀ pé yes, àṣé ògo wà lára mi. Kò sí ẹni tí kò ní ògo, kò sí ẹni tí kò gbé ògo wá sáyé, kò sí ẹni tá ò bí tògótògó. Gbọ́ mi sà, ọwọ́ àwọn àgbà lórí ògo rẹ, kàlárúwá kàrúbà súndà lábàrúdà, ọwọ́ àwọn ọ̀tá lórí ògo rẹ lẹ́nìí àáké iná gé dànù. Gbọ́ ẹ máa rí pé lóòótọ́ inú gbọ́n lọ gbàdúrà fún yín, ṣùgbọ́n ẹ rí pé inú omi mo wà, kí bá tí mo wá sínú omi nínú ìwé sẹ́rí omi, agbára Ọlọ́run ni sà, agbára Ọlọ́run ni sà, agbára Ọlọ́run ni omi sà. Omi di agbára kan tó jẹ́ pé kò sí ẹnìkan tó lè bá omi jà, kò sí ẹnìkan tó lè bá omi ṣọ̀tá. Láàrin ọ̀sẹ̀ kan ẹ ò lè rí ẹ̀dá kan tí kò bá fomi wẹ̀, tí kò bá mu omi láàrin ọ̀sẹ̀ kan. Ẹ gbọ́ mi sà, irú ẹni bẹ́ẹ̀ ẹ lọ wá nǹkan tó ṣe, ó ti ní nǹkan tó ṣe. Ní ẹnu pé omi yìí kan náà ni àwọn kan ń là kọjá, àwọn kan ń la omi kọjá, àwọn kan dẹ̀ padà ṣe omi yẹn dẹ̀ padà ṣekú pa àwọn kan. Nígbà tí Fáráò àti àwọn ọmọ ogun ẹ̀, nígbà tí wọ́n lé àwọn ọmọ Ísírẹ́lì láti pa wọ́n, ǹjẹ́ nígbà pé nígbà tí wọ́n dé bí òkú bá, Bíbélì wípé Ọlọ́run kọ sí Mósè, ó ní Mósè náà ò pààyẹ sójú òkun, Mósè dẹ̀ ṣe bẹ́ẹ̀, òkun dẹ̀ pínyà. Bíbélì wípé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n rìn ní ìyàngbẹ́ ilẹ̀, wọ́n kọjá ní ìyàngbẹ́ ilẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Ǹjẹ́ pé nígbà tí Fáráò àtàwọn ogun ẹ̀ débi omi yẹn dẹ̀ parapọ̀, ó dẹ̀ bò wọ́n. Gbọ́ mi sà, alágbára nínú ìran rẹ tó ń fi ogun lé ọ kiri, alágbára nínú ìran rẹ tó sọ ẹ̀dá láì lógo, alágbára nínú ilé bàbá rẹ, alágbára nínú ilé ìyá rẹ tó sọ ẹ̀dá láì lógo, tó sọ ẹ̀dá ní kó o máa jìyà jìṣẹ́, tó sọ ẹ̀dá lábùkù láwùjọ, tó sọ ẹ̀dá ní tí ò mọ̀ ṣe. Mo pàṣẹ lẹ́nìí, bó bá mu omi, tó bá ń fi omi wẹ̀, lórúkọ Jésù, omi kó gbòdì lára rẹ̀. Kálábàrúdà sákàríà, ọ̀rùbàrà kàrúdà súnmàríà, ìbálùdà káríàbà. Gbọ́ mi sà, mo ní alágbára kan
tó ń fi ogun jà ògo rẹ, alágbára kan tó ń gun ògo rẹ bí ẹṣin, alágbára kan tó ń lo ògo rẹ nínú ẹgbẹ́ òkùnkùn. Mo ní tó bá mu omi, tó bá fún omi wẹ̀, omi kò ṣe lòdì sí, omi kò ṣe lòdì sí. Ẹ ò rí àánú gbà, ọ̀rọ̀ yín ti dayọ̀, ẹ ò ní wáyé asán, ẹ ò ní ṣẹrú láyé, ẹ ò ní kú tògótògó, ẹ máa rí ògolo, ẹ máa rí ògolo. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ló ní gbogbo àgbáyé, orí YouTube ni, orí TikTok ni, orí Instagram ni, orí Twitter ni, orí Facebook ni. Mo fẹ́ sọ fún pé ní ọjọ́ Sunday a fẹ́ celebrate birthday wa. Gbogbo èèyàn la pè, ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé Ọlọ́run gbé inú wa, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé Ọlọ́run lò wá gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú. Ẹ jẹ́ a darapọ̀ ní ọjọ́ Sunday 18 tí ń ṣe ọjọ́ ìsinmi ní dídé aago 4 la pé gbogbo èèyàn ṣá. Ẹ máa bọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àti ẹ̀yin tẹ́ ń sọpọ́ọ̀tì, ẹ̀yin tẹ́ jẹ́ olùrànlọ́wọ́ ìpè yìí, lórúkọ Jésù ẹ ti ga, ẹ ò ní wálẹ̀ mọ́. Mo ní lórúkọ Jésù ẹ ti ga, ẹ ò ní wálẹ̀ mọ́, ẹ ò ní ṣe lásán. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa, àwa yíyan Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, Olúwa, àwa yíyan.